ولم يقل له كفوا احد لله ما في السماوات وما في الارض وان تبدوا ما في انفسكم او تخفوه يحاسبكم به الله ويغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير ايا ربنا بهاردي والسماء ايا ربنا بهاردي والسماء sara re su so ni feeling gbogbo eni to ba ti ni feeling gbogbo eye eyan ta du are o padu iwo to ba ti feel e bi pa npe enikan to ni sama atile o wa ni o feel e lara e so ko to kun ni ba gbowo le o bayi o bodo mo to ba jobi ni o to ba ko kun ni to bi ni ba fowo re olori bayi o bi ya laya re to ba ti mo o kunu o ku saye ni yàwó rẹ gbọ́dọ̀ yan lórí wa ní gbé orí rẹ yóò mọ gbọ́ kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi à nǹkan ti ṣí òun ọgbọ́dọ̀ mọ́ ọlọ́wà dáko ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ èèyàn tó wàá fìlì ẹ̀ wà tọ́lọ́wọ̀ ẹ̀ ní connection irú ẹni yẹn tẹ bá ṣàdúrà fún látò onídọ̀là àdúrà rẹ̀ ní gbà ẹni tádùá rẹ̀ ó gbà lẹ́ni ẹ tẹ bá ti wá ní pé irú ẹni yẹn ló gbàdúrà wá báyìí ẹ kọ́kọ́ connect ẹ̀ mọ́ náà ṣàmọ́ títí yẹn bá ní fóònù kí fóònù bá tóbi tó lè ní wé tẹ̀ra 500,000 tẹ́ ẹ bá fi sim card sí F9 ẹni ẹ gbọ́dọ̀ fi sim card sí tẹ́ bá fi sim card sí tẹ́ra chargers recharge lóògùn owó sí F9 ẹ̀ lẹ́tọ́ pé náà kò ló fóònù bẹ́ẹ̀ bá wá lóògùn owó tẹ́ra data fóònù yóò lè browse ẹni tí o bá ti fìlì nígbà tó ń dá ọkọ náà lẹ́gbẹ̀ẹ́ kò ní data nìyẹn ẹ connect ẹ̀ mọ́ náà tó bá ti wá ní data yes iṣẹ́ wa bẹ̀rẹ̀ sí ni ó yá so fẹ́ ní data ọlọ́run láyìnlá láyìnlá. Rojuko ori be ori wi asi je
Abeyin ya yi eyin baba ya beyin
lati primary school the meeting represent the school me pelu kulu alao orisirisi leads wa orisirisi awon conference wa tawon muslimi dale e wo awon mo te kon ka quran ile kan nigba ti abere odun imale pe awon lawon ma kan be won ti ha gugu al quran awon ma kan be won ti ha 40 awon ma kan be won ti ha 20 ninu bi yi na lati ri won ti won ka abe gbe iya yi na e dafo moju tawon mo e je ku won moro olohun ta ma moro olohun le yi no fi nisi mi lojo waju subhanallahu wa ta'ala.